So, kini message fun gbogbo awon fans shooting stars lagbaye. Gbogbo fans bi ni mo dupe lowo won. Kini wo je anti supporter. Mo ti lati anti fans atawon to wa lati gba ati bi ti mi mo. Mo dupe lowo gbogbo pe mo support shooting stars today ni. So, shooting stars ni so esorere. Esore logo. Eyin ba ti wole bayi o. Yeah, I'm not sure it's only television.